accident nǹkan kan ló ń fa kéèyàn lose baby. Nǹkan oríṣiríṣi ló lè fà. Oyún gan kò lè wálẹ̀ fúnra ẹ̀. Stress ló wà níbẹ̀. Jésù. Ọmọ Jésù ni. Oh my. Èṣù ló mọ. Torí ẹ̀ ló ṣe ń gbẹ́sẹ̀ nígbàkúgbé tó ń gbé wọnú ọ̀run àpáàdé. Ṣé ìwọ mọ̀ pé sex before marriage ò dáa ni? Ṣé o mọ̀ pé nǹkan mẹ́yìn ò dáa? O ò fẹ́ràn Mọ́rún tó dùn. Wọ́n yín ló fẹ́ fẹ́. Whatever happened between you and Mọ́rún tó dùn was simply a mistake. Ó dẹ̀ dá mi lójú pé o ò fẹ́ spend the rest of your life with that mistake. Ìwọ ni kò mọ̀ nǹkan tó ń ṣe o. Ìwọ dẹ̀ ni kò mọ̀ nǹkan tó bá fẹ́ ṣe. Torí mi ò ráyè gbogbo kátikàti yìí. Ọmọ yẹn gbọ́dọ̀ lójú wákàtí kan lọ́nu ilé yìí. Lẹ́yìn yẹn ilé wọn. Oyè lórúkọ ẹ̀. Oyè lórúkọ ẹ̀. Ṣọ̀tọ̀. O fẹ́ sọ̀rọ̀, o tún fẹ́ dún. Oyè ni mo fẹ́ yọ ọ̀nà kò kí ń ṣe èmi.